ògùn tàbẹ́ sí lẹ́nu ní ìkànnì àtẹniwíjọ́ ó ní ògùn ìtọ̀ ṣúgà, that is diabetes. Ó ní ògùn tàbẹ́ sí. Ògùn yìí dá púpọ̀. Ẹni tí ó bá ń jẹ magi kì í ṣe tó mọtí nìkan. Tíyàwó ẹ̀ ń so oúnjẹ fún ẹ lé. Sọ ń jẹ ìrẹsì. Sọ ń jẹ àmàlà. Àgà èmi tí mo láìkí ndómì. Tó ń jẹ ndómì. Tó ń jẹ ndómì. Tó lè jẹ gbọ̀n kan. Tó tún wá tó àgàgà bá pé tó wá máa ṣe fàájì dáadáa. Tó ń mu ọtí. Bọ́jẹ̀ fara fún ẹ. O ní ìdí kó lògùn diabetes, kó lògùn ìtọ̀ ṣúgà. Akúdédé wòye gbogbo ojú tó ń wò wá káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sí ìkànnì àtẹniwíjọ́ TV níbi tí a ti máa ń ṣe ètò ní ọ̀kan òjọ̀kan. Àti tún dé lénìí, kí ni ohun tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí? Tòní lórí ìlera ni. Wọ́n ní àlàáfíà làgbà, k'Olódùmarè kó má fi àlàáfíà kó má fi jẹ wá níyà. Àlàáfíà ara wa k'Olódùmarè kó má gbà á lára wa. Ṣé rí ẹni tí ẹ̀ ń wò ní ojú ìwòran yín yìí jẹ́ ẹni tí ó fẹ́ kọ́ wa ní oògùn tí a pè ní oògùn diabetes, ìyẹn ìtọ̀ ṣúgà gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Ṣùgbọ́n a fẹ́ kí ẹ farabalẹ̀ láti gbọ́ bí wọ́n ṣe kọ́ wa. Ohun gbogbo tí ẹ bá gbọ́ ní iléeṣẹ́ yìí, ní iléeṣẹ́ àtẹniwíjọ́ TV, ohun tó jẹ́ òtítọ́ pọ́nbélé ni o. Àwa yìí parọ́, àyè sì fipò bọyọ̀ fún èèyàn. A fẹ́ kí ẹ farabalẹ̀ láti wo ètò yìí délẹ̀. Ẹ má wò dé ìlàjì o. Kẹ́ ẹ sọ pé ẹ wò mọ́ kó lè bá yé yín dáadáa, kí oògùn tí a fẹ́ kọ́ wa yìí kó lè bá yé wa dáadáa. Màá rọ̀ wá, ẹ bá wa share program yìí, kí ẹ sì bá wa subscribe sí. Nítorí àǹfààní àwọn tí wọn ò máa gbọ́ wa lákòókò yìí, kí oògùn yìí kó lè wúlò fún àwọn náà. Bí a bá rẹni tó ní àìsàn diabetes tàbí a fẹ́ láti prevent ẹ̀ tá ò fẹ́ kó ṣe wá, oògùn yìí ò ní ẹ jẹ́ ká lò. Ọ̀fẹ́ la fún yín láti iléeṣẹ́ àtẹniwíjọ́. Ẹ ó rí bí wọ́n ṣe ṣe àti bí àwọn tó ṣe náà báwọn náà ṣe mú wọn ní kó lè bá jẹ́ àpẹẹrẹ wípé ohun tí a fún wa kì í ṣe májèlé, kì í sì ṣe poison. Ẹ máa bá wa bọ̀. Ọtí nìkan kọ́ o. Ní ìwà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n fọkàn sí pé báyìí pé tó bá ti mọtí ó ló lè ní ìtọ̀ ṣúgà. Ó kì í sọ tí ó. Bàbá tí wá tó fi sẹ́yìn lọ́wọ́ wọn mọtí dáadáa, babaláwo ni wọ́n. Nígbà tí wọ́n tẹ̀sí wọn wò, wọ́n tún láti ní kẹ́kẹ́ tó máa rọ́ ṣúgà sínú kíní. Mo wà níbẹ̀ àìkíṣe kò sọ̀rọ̀ wọ́n ní ìdí ṣúgà sí ká tó máa mu jẹ ṣúgà dáadáa. Ìyá tó bí mi ò kí mọtí o. Kọ́lá àwọn àmúrí wọ́n dẹ̀ sùn nítọ̀ ṣúgà. So ara ni o, that is ọjọ́kùnrin ni o, ọjọ́bìnrin ni o láti máa lo o láti ní oògùn tí wọ́n ń pè ní oògùn diabetes. Bá ṣe a máa ń ṣe lélẹ́yìn. Wọ́n ti fẹ́ ṣe ilé tí wọ́n ń pè ní èso náà pè ní èso Pandoro. Ṣé rí oògùn tí wọ́n fi lẹ̀ àbí ìkànnì àtẹniwíjọ́ tí ò bá pé àní fi sílẹ̀ o, torí pé ẹni tó gbé prógámù yẹn kalẹ̀ ẹ̀san ọrùn wa ni, kò ń ṣe nǹkan tí a lè máa fi nǹkan sílẹ̀ láàbọ̀ ààbọ̀. Tí a bá ti fi sílẹ̀ báyìí lọ dán wò inú èpè inú àdúrà wàá fi kàn rẹ́sẹ̀. Kì í sóògùn táwọn kan fi ṣe tí wọ́n sọ pé oògùn yìí oògùn kíní kan oògùn orí fọ́ ni, tí ó jẹ́ oògùn nírun. Irọ́ ni o, oògùn táwa yìí ẹni tó bá kọ̀nfàmù dáadáa á mọ̀ pé oògùn ṣúgà ni. Bá ti máa ń ṣe eléyìí a máa bẹ́
àbá ti bẹ́ báyìí ok àbá bẹ́ ẹ jẹ́ ká há tàbá ti há ibi yẹ ẹ kọ sàwọn ibì kan tó tá ti há dáadáa tán tí a tán àwa gé sínú odó àgé sínú odó òun lè rí tàǹgé yẹn là ń gé tẹ̀wé. tọ́ tàbá ṣe tán ká ti ṣe tán ó wá kú ká gún. so ẹ máa ṣe rè a máa ṣe tí gbogbo ìdọ̀tí gbogbo ìdọ̀tí ara pátá máa fi yọ sáti rí iṣẹ́ tó làmìlaka ni ẹ tí ò kì í ráàyè ẹ tí ò bá ráàyè kì í ṣe ẹ tó bá ráàyè ló máa ṣe iṣẹ́ yìí ìwà tí wá ṣe tán inú ìyá dùn especially àwa tá a máa ń ṣe fàájì ẹlòmíín nù wa tó bá rí gold bag tútù ṣúgà ní gbogbo tó bẹ ṣúgà pátá ìwọ tó wàá mu kankan kì í mu kankan o àmọ́ ìyàwó ẹ̀ máa ń ṣe oúnjẹ fún un ṣé kì í jẹ magi ni àfi kó o ní oògùn ṣúgà òun ló hùn di ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ó ń kọ́ ọ̀sẹ̀ ìdàkọ́lẹ̀ bá ti pọ̀jù lára ṣúgà bá pọ̀jù okó ò ní lè báwo ló kó ti fẹ́ le okó ò ní lè ìfún èèyàn ò ní rí tọ̀tọ̀ èèyàn ò ní rí tọ̀tọ̀ o a wá di pé ibi inú bí ilé ìtọ̀ ẹ̀ a wá lọ sí ẹ wò àwọn bàbá wa ni wọ́n ní kíní yìí o tí n bá ní kí n máa dákọ̀ bàbá mi bàbá mi kọ́ ló kọ́kọ́ wáyé o àwọn tí wọ́n kọ́kọ́ wáyé wọ́n pọ̀ bàbá mi náà jogún lọ́wọ́ àwọn kan náà ni o èso tẹ̀ ń wò yìí Pandoro la fi ṣe o Pandoro àti òróró màálùú ni wọ́n fi ń ṣe kò náà ní wàhálà rárá àti rárá egbòogi ni ó ṣe pàtàkì o ẹ jẹ́ ká máa lò ó tábà ti ṣe tán ẹ rí bó ṣe máa rí ẹ mọ̀ pé nǹkan pọ̀ lọ́wọ́ àwọn àbá wa tó pọ̀ tí kò tán tábà ti ṣe tán báyìí àwa rọ́ sínú ike kan ẹ rí bó ṣe ń rọ́ ẹ rí. Sẹ́yìn mo ti rọ́ sẹ́yìn báyìí ilẹ̀ ń wò yìí bá ti rọ́ báyìí tán ẹ wò òróró màálù rèé ná jogbojogbo.